Happy birthday, ọmọ ọlọ́jọ́ bí ó. Èmi ti happy birthday fọmọ ọlọ́jọ́ bí á. Congratulations, ẹ̀mí aṣọ̀pọ̀dún lé ayé. Congratulations, ẹ̀mí aṣọ̀pọ̀dún láyé. Àwọn ọ̀rẹ́ wọn nígbà ọdún, wọ́n ti ná ọdún kan ni. Àwọn ọ̀rẹ́ ti nígbà ọdún, wọ́n ti ná ọjọ́ kan ni. Láti Fàtúmí ọmọ Fakorede, ara ké máa jọ ọmọ májòdù lọ́fà, tó jó títí tó gbọmọ bọ̀ lọ́fà zẹ́. Máa gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe wí, mo ti nígbà ọdún kan ni. Aláṣẹ Wálé promo ló ní kí ẹ sílé. Èmi náà GMA aláṣẹ mẹ́bí international tó wá kárí ayé. Mo kí ẹ pé àṣẹ ìṣàmọ́dún gbọ́dún ọdún kan ní fún ẹ. Mọ́dá Wesley ní ọmọ Àyìnà, òun náà ní kí ẹ. Tóyìn Adéwálé owó mọ́dá tó yọ sí orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́, òun náà ní kí ẹ. Ọmọ tó yọ sí ojú rẹ pépé tó yọ sí ẹwà lọ́mọ tó yọ bébì, àlóhùn náà ní kí ẹ. Bákan náà aláàánú mi olùfọkàntán mi náà nǹkan náà ó ní kí n kí ẹ dáadáa. Aya Ṣógòd òun lọmọ balẹ̀ ẹlẹ́mọdé. Aya Ìṣọ̀lá Kásímù ní o aláṣẹ sí mọ́tò, aláwọn náà ní kí ẹ gidi ni. Mọ́dá Bímbọ́ títí wá ní inú àwọn alátìlẹ́yìn mi ni Mọ́dá Bímbọ́, àwọn náà ní kí ẹ gidi. Alájàsẹ́lì Ìyàtò ojú lárí Mọ́dá Ìdè wa, aláwọn náà ní kí ẹ. Bàbá kí ẹ pé wọ ọdún, pé kó rọdún, kó pẹ́, kó gbó, kó tọ́, kí wọ́n má ṣe róṣì, kó má ṣe mọ̀yà o. Every 23 nínú oṣù December àbísọdún tí nìyẹn. Abẹ́rí báyìí ògo Ọlọ́run ló ń tàn lára ẹ. L'Amẹ́ríkà ò nílùú Maryland, ibẹ̀ lókù ti ń gbé, ló ti mú tajérò. Gbogbo àwọn ti Godless ìyẹn lágẹ̀rìgẹ̀, àwọn náà ní kí ẹ gidi ni. Gbogbo táwọn ìyànà pàjá wọn ní kí ẹ gidi. Ọmọ Fakorede, ọmọ Fakorede o, happy birthday, ìgbà ọdún kan ní fún ẹ. Ọmọ Fakorede, ọmọ Fakorede o, happy birthday, ìgbà ọdún kan ní fún ẹ o. Happy birthday to you Fakorede, congratulations Latifa. Happy birthday to you, congratulations. Many happy return of the day. I wish you long life and prosperity. I wish you long life and prosperity. Bẹ́ẹ̀ Ṣọlá náà ní kí ẹ. Ọkọ o bèbí bàbá wúrà pẹ̀lú màmá wúrà, aláwọn náà ní kí ẹ. Tó pẹ́ ń kọ́ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí ọmọ amọ́dẹ, àlóhùn náà ní kí ẹ. Ọkọ síbi tí Ọlọ́hun Tóyìn ó ní kí ẹ sílé pé wàá máa rówó ná. Aláṣẹ shoes water gangan, òun náà ní kí ẹ. Happy birthday to you, ìgbà ọdún kan ni. Ògbò ọ̀tọ̀ ẹ dàgbà sí ẹni gúnlẹ̀ sébùtì òfò lágbọ́rọ̀ lọ́hùn, àní bá wọn bá àrùn COVID-19 lọ. Once again, happy birthday.